Oh, you are go see,
السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله تعالى وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم وبه نستعين. والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره وبقداره العظيم صلاة تعلمنا بها يا عليم كل شيء علم الأولين والآخرين علمك المكنون المصون المخصون علما نافعا في الدين والدنيا والآخرة علما يكون لنا ولا يكون علينا نحيا معه ونموت معه ونبعث معه ونسكن فيه أهل الفرادس لجنان معه يا من هو معنا ومع الذين اتقوا والذين هم محسنون أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ربي أوزيني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأصلح لي في ذريتي إني تبت إليك وإني من المسلمين أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ربي أوزيني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين أعوذ بالله من الشيطان الرجيم بسم الله أبلي حكما وألهكني بالصالحين واجعل لي لسان صدق في الآخرين واجعلني من ورثة جنة النعيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الحمد لله على آلائه حمد أمره أخلص في أعدائه الحمد لله على آلائه حمد أمره أخلص في أعدائه أدوبة فرابا الحمد لله لوري أوا أوريري Ronga opa kesi wa ninu alquran yi pe enta odu ni mata roi la tusuha olon da bala fe ka ore won olon alikatan aso die ninu eyi to ba ye wa ni eyi to ye wa gan alikatan ka to wa pe ti o to ye wa to je pe opa ma amna moyi ana sofi ada ọpẹ́ táwa ń dáfọ́rọ̀ yìí ọpẹ́ ẹ̀rú tó já sí pé ń gbìyànjú àti ṣàfọ́mọ́ ọkàn rẹ̀ fọ́lọ́hún kí ọlọ́run lè tẹ́wọ́ gba ọpẹ́ yẹn lọ́wọ́ ẹ̀ òun náà lọ́pẹ́ eléyìí tá a dáfọ́lọ́hún lórí gbogbo tó sì fún wa. Àràmọ́dún wọ̀ làmúdù mí nàmẹ́yì
dupe fun oro oba na ngba ton ja si pe ke yan ton ma dupe ko ye yan pe ko won dupe ko ma wa dupe ara ike olorun ni ara anu olorun ni ara ore olorun ni anasana bi khairi anbiya taba ti ni kawo asiko tolorun to wa ma anabi tolorun ni ka jade ninu awon ijo re ah ah le dupe re tan anabi to ja si pe gbogbo awon anabi olorun to tin lo siwaju won tun beere lodo olorun pe oro won o si se awon fun ka anabi o de ba won laye to ti ba won se ja anabi olorun yi ta won ajo mo leyin re muhammadu sayyidu kulli abdi muhammadu sayyidu kulli abdi anabi to ja si pe o ni asaju gbogbo eni ti o ba so pe o fe se lo bo lo ti e se fe si to bi fe mo olorun sin ti o le je pe pelu idaya eyi to olorun fa anabi wa bahama ta anabi fi jise fun wa ni e le ba to tele le yo na ni o ro olorun sin bo ba se wa wo le ro olorun sin to o ko si anabi wa bahama ni anabi to ja si pe le igba to olorun lo ti fo richi ni po nbi ese ti o ma ro po un se to ti koja abe yi to ye pe to ba se nkan kan yo ba wo pe se le yo si je se bayi olorun ni mo ti fo ni gbogbo e jeun to n ti bẹẹ anabi o to wa dide loru o yọ nabila gbogbo ẹsẹ rẹ mejeji o wa wu yawa aisha wa mi lọrọ ka se bọlọ lo ti foriji yi ọga wa anabi ni afala akun abuda shakura se wa ni jeru ti o dupe ni gbogbo ọba dupe ni bo ore yẹn ba se pọ to se yi eyan to ga bayi lori bi se pọ to bẹẹ naa ni ọpẹ rẹ se pọ to ni wahala rẹ lori ọpẹ se pọ to nitori ọgbọrọ ọba pohun o le du ọpẹ ọtan. Ashhadu anna Allah faridu yu'badu. A jẹri pe Olorun kan soso la sin tori pe ijo Olorun da wa to se da wa ni pile ta da gẹgẹ bi omo na gun ko awon to ni a ma gbera wa mi ko to wa di pe nigba ta gbera wa bi ko eyo kan ka da mo to wa gbe mi a gbera wa mi ku bi ogun la da mokanlelogun la da ma to wa la da ma se wa gbe wa mi àwa mọkànlélógún tó dá máa gbé mi ò ló bí ní méjì kó tó wá bí ẹlẹ́ẹ̀kọkànlélógún ní ẹyọkan ló fi jẹ́ ọmọ fún tiwọn tó dábí wa ádámù mi ẹjọ́ yẹn ẹjọ́ tó dábí ọmọ náà gùn ká tó máa gbéra wa mi ọ̀rọ̀ òun béèrè lọ́wọ́ wa ń jẹ́ ọ̀nà pé kí là ń lọ̀ ọ̀sẹ̀ ibi tá a ń lọ aláàlẹ́ ti kankan tá a sì jù wọn lọ ọlọ́run lẹ́ Muhammad afi asi gba pe eni to bi sasaju na sasaju ka to wa pe ma ta wo to wa waye ara ajo re lati to wa waye ah ile yin na to wa lo ko ta ni data ama fi ti ile yin de kan se ah ni ri bi wo inu awon oro Olorun ta fe wo nu e ah si ku le dupe re ni ta ji saye le ti awa ji pelu alaafia a ji sinu islam olorun fun wa ni okun okan o fun wa lokun ara a ri mi lo okun okan atokun ara a fi ko tulaasi ka pade melomelo ipinya ti kii ni ipade ipade ni o si pade ti o wa ti o ni ni ipinya be wa ba pinya loju eyi o pinya loju orun dara a sa fẹẹ fi ra wa lẹna tẹ wa jọ sùn ẹ wa di pe kadukun lọ ba gbe kadukun lọ nisin kadukun o pinya ẹlòmíì ni òun lè sèrìn àjò tiẹ lójú ọrùn lọ sàwùdí ẹnìkan lè sètìẹ lọ amẹríkà ẹnìkan òun lè sètìẹ lọbi tó ti máa ọlọmọdé wa yá òun lè sètìẹ lọbi tó ti máa jẹ yá ẹnìkan lè sètìẹ lọbi tó ọdà tó kó gbogbo kẹ síwájú ẹ lọjọ bí wọn bá jíra yìí yóò máa dára ẹ yọfẹ ẹni máa dára ẹ lẹbi ta lóníkò òjì tó wọn máa bẹbi tó wà ìpín yà ti dé sàárẹ lásìkò ni ọsọgbọn tí ìkójọ kan tí ò ní nípìnyà kò sí ìpín yà tí ò ní ní ìkójọ padà má ju ọjọ àdìkì àmà lọ ló pọ ọba bí àwa ṣe ìpín yà tà nítorí pín yà tí ò ṣe sọ pé ọtún lọjọ àdìkì àmà kẹtọ máa pàdé alákàdé ọlọrun jẹ àpàdé lọla ọlọrun wa kọ la àwọn ọba wa láyé ọlọrun náà lajẹ òkú yìí adúgbò ẹgbọn náà ọlọrun sàpọ̀ pẹ wa ọlọrun ọlọrun pẹta dá yìí wọlá pé ọrọ pẹ náà lásọ lánàá ọrọ pẹta lásọ lánàá o àfi bára wa dúpẹ lórí ibi tọ́lọ̀ ń tò wá sí àti wọn bára wa dúpẹ lórí gbogbo àwọn ìrìn àjò tọ́lọ̀ ní kó kọjá lẹnu ọjọ́ mẹ́ta yìí fún bàbá wa tọ́lọ̀ wọn wá jọba ímánì wọn jẹ tí ò dí wọn kù ní harakatu dìníyà kò sì dí wọn kù ní harakatu ìmánìyà
Thank you.
ati quality quantity nigba mi o le po o ni pipo o le ma wa so ore nbe to ja si pe quality ohun le ma po ti ka gbo ma wo pe ah ko da lagbaja nton lo foju to to fun ah nigba ti abo awon nkan ba bere si jade le wa ma pe eyi ta wo ko kere yi o original ni nkan gidi ni nti o pada ma jade latara ti e yo pada po yo si da yo si lori yo si la barka a ri pe nbe kan olorun kan so fun aye pe kam min fi atin qalilatin galabati fi atan kathiratan abe ko ko ri to olorun ba fun wa abe ko po sugbon ti o ba po ah yo je pe gbogbo e lo da to ya ti pe niwon na lo ba fun wa ti o da tun won pada wa di pupo ti o da fa won ha ba bi ayele adupe eyi o no ja ma adupe le lori Abraham ni o wa fun mi lowo o ma gidi do fun mi wo Olorun rabbi abi mina sari baba sharina ubi kula min halim ta ma so awon ayati Arabi Ibrahim ni kan laarin yi Olorun bashara re o bashara re le meji bi kula min alimi Olorun bashara re le meji bashar basharnaka basharnaka e meji lo wa nbe fana Ibrahim ka wa gbo ta kokko yi ka gbo ye ka gbo tele keji ka gbo ye yo fi je ama ewo ni o ni Nabi Ibrahim o la lasi te Ismail ni abi Ishaq tori odo awon ti won pera awon lelesi keji to si jasi pe concession mi ju es Islam lo es Islam yan na labi ba nabi won ta ran si won ta zo fun pe eleyi tin bo ba de ẹ̀dàwọ́lẹ̀ èyí tó bá ti balaye ẹ̀dàwọ́lẹ̀ fún ẹjára àjọ rẹ̀ àwọn sọ pé Ishaq ni ọlọ́run ṣàlàyé ẹ̀ bá wa pé Ismail ni ká máa wá tẹ́tí ká máa gbọ́ fàbáṣárínà òbíkúlá mìíní àlì fàbáṣárínà òbíkúlá mìíní àlì. Báwa ni Bàdáná Ibrahim tó tí ò wá yé wá pé tí tó wá yanrí tí ń fẹ́ lọ́dọ̀ wa ipe gidi ni ń fẹ́. Kì í ṣe púpọ̀ kọ́ ní tó ń fẹ́ mọ́ bí ọjọ́ eré dé yìí a ní gidi gidi ní ọ̀padà di tí ó pọ̀ tí ó tún wá jẹ́ gidi torí gbà tó bá lẹ́ tí má tó bá ti bẹ̀rẹ̀ sí lẹ́ tuntun àwọn ẹ̀ tuntun ní òtún máa lẹ́ tuntun àwọn ẹ̀ tuntun ní òtún máa lẹ́ tuntun àwọn ẹ̀ tuntun ní òtún máa lẹ́ tuntun ọlọ́run wa ní fábàṣà náà o bíbu láàmì àlè àwọn ọlọ́run wa dá lóhùn a ní wọn lọ fún òrò igi àfẹ́mí ẹ̀ balẹ̀ o ní wá bẹ́ẹ̀ kọ́ lọ bẹ́ẹ̀ a ní sí ọ lẹ́ni tí ó wà bẹ́ẹ̀ tí ó lọ bẹ́ẹ̀ ọlọ́run sẹ̀rù mí bẹ́ẹ̀ ọlọ́run gbogbo wa ọlọ́run sì wá lẹ́ni tí ó wà bẹ́ẹ̀ tí ó lọ bẹ́ẹ̀ jẹ́ àrí ọ̀sìn kó tún wá tawá lọ rẹ tayé tí ò ní tán tí ó tààtù jèrè rẹ lálùkì yàwó ọlọ́run àwọn ọlọ́run kó wọ́ta ìlàmìlà ọlọ́run ní fàbáṣà náà nígbò láàbí ní halim mo ti jẹ́pì rẹ ọlọ́run gidi ni fún ọ mo ti jẹ́pì rẹ pé fún ọlọ́run gidi. Ọlọ́run ni mo ti jẹ́pì rẹ nígbà tó ti bèrè tó ṣàdúrà tó sì sọ yẹn rí ọlọ́run ni tó bè náà èmi ni ọlọ́run ń ṣe fún ọ nírọ̀rùn. Ọmọ tí wàá fọ gùlámì ní halim ọmọ onísùúrù. Ọmọ onísùúrù ní fún ọ. Alámọ̀mọ́ra. Ọmọ tí ó lámọ̀mọ́ra. Yá sí pé torí bá dé kò ní bara jẹ́. Torí bá dé tí ò ní bara jẹ́ tí ò ní kanra. Torí oore ni ó dé mélòó tí ó bara jẹ́. Oore ni yóò di ọ yíyá yọ kọ́ra yóò wá máa kanra máa wẹ̀ yàn kò ní torí pé kò fẹ́ fún wọn mẹ́ kò fẹ́ wọn nípìn kankan mẹ́ yóò wá sí lò. Ẹlòmíì tọ́lọ̀ ń bá sore fún oore yẹn yóò wá torí oore náà yóò sì sí lò kò ní máa lò yóò máa kanra yóò borí rẹ̀ náà jẹ́ lọ́wọ́ ara rẹ̀. Ẹlòmíì àdánwò tí mi ni jìgìjìgì ni ó dé bá òun tí yóò wá sí ara ta sọ́lọ̀. Ẹlòmíì àdánwò lọ́lọ́run bọ́ bì kan yóò wá fà bínú ìbínú ẹwà tí wọ́n pọ̀ jù yóò fara ya fọ́lọ́run kankan mọ́ yóò torí ìkọjá àlà. Ọlọ́run ní wàá là burúkún di sharri wal khairi fitinata àtúrí àti ìdàkejì oore méjèèjì àdánwò la fi ṣe sínú ayé. Méjèèjì àtúrí àti ìdàkejì rẹ̀ ọlọ́run ní àfàṣà àdánwò bá àwọn èèyàn ilé ayé ni. Ọlọ́run ta wá fún ọ bíbùlà mi ní alímì ọmọ alábùmọ́ra onísùúrù tí ó farada gbogbo tó bá dé bá. Ọmọ tí ó ní sùúrù tí ó lámọ́ra láàfin wa nabi Ibrahim tí ó sì ní sùúrù. Ọlọ́run bó ṣe ń wí bẹ́ẹ̀ tán tọ́ran sẹ́sà nabi Ibrahim kò pẹ́ kò jìnnà mọ́ tọ́lọ́run fi fi ọmọ náà ta lọ rẹ ọmọ òwúrọ̀ náà wá fi ta lọ rẹ fàlà ń mọ́. Bàlágà máa ń sáyà kọ́ ọ̀là yà á bọ̀ náà yà ẹ̀
Ya abati fu alma tumar. Iwa baba mi ifu alma tumar.
se bi emi na ti ma pa nabi olorun ni o ko se nto ku koja pe e ti won ba ti pa nabi olorun lase ko to be ko yese ku o nbe afi ko se gege bi omo re n so fun baba re pe in ti alato olorun in tolorun fe ko se na nu o si goro yese ku nbe ase olorun in tolorun fe ko se na ni ko olorun ni se sata jidu ni insha Allahu minasabiri ke sata jidu ni insha Allah min asabirin minu gbianju won bero won emi no gbianju ko se mi ni kini ko je won anu awon oni suru in bele won ko je ki ni suru yin ni salo in bele olorun fun mi ni suru ki la mo mara suru lodo awon ulama won ni suru lawu anwaq suru pin si awon orisirisi ona awon ara na awon ona mere lo pin si awon kan pin si ona mere won ni suru yi oni type to po ba won ni mo wa pin si pe ka pin suru sona mere awon kan nu won pin sona mere awon kan pin sona mere nu won mere ri na la wa fe kai eni ti mere ri ba pe fun o ti jo anabi ismail mere ba pe fun onu suru iwo na mo pe o ti jo anabi ibrahim anabi ismail ni to jo ma anabi ibrahim sabru ala albala'i ala ko ni pe ka ni suru lori adon to lon ba fi kan wa ka ma kanra adawo mi o ba eni olohun mi awon ti won ti rin iru irin ajo to rin won si ma so fun pe se wo yi so se benu se woli si be bayi o si je woli olohun si fun gugu gugu be bayi o si ma fi lo bayi do awon oni lo wo ahasiban nasu ayutiraku ayakulu amanna wa la yuftanu walaqad fatanna alladhina min qablihi wa la ya'lamanna allahu alladhina sadaqu wa la ya'lamanna alkadhibin awon ni wo pe olorun ti pari eyi pe eni ti o ba je to won olorun o wo da o alayhi sallallahu alaihi wasallam alayhi almu'minu almujarrab anabi na so pe mu mi ni ododo olohun o mo dan o awon wa ni wo pe lagbaja eni olohun ni o ma sura eni olohun si ni o si accident o si oju re si fo o si se bayi eni olohun si lo pe rare awon yo mo so ku so be arabi ismail o wa ni wo baba mi sata jidu ni insha Allah min asabiri o ba mi o n be lohun ko fi mi koju ko ba mi ni onisuru bi a lara awon onisuru olohun ọbẹ lọhun pe baba òun fẹ kọ bá òun lẹni tí ó ní sùúrù kó òun lọ láhùn mọra kó òun dà kó òun wà lára àwọn ní sùúrù kó òun wà lára àwọn ní sùúrù lọ́wọ́ tó wọ́n bẹ ọkàn náà àwọn kúnnà àwọn ẹ̀rọ kan lọ́wọ́ ní ọba mi pé mi ló ní sùúrù ọ ní kí kọ́lọ̀wọ́ fi ọ sínú àwọn sùúrù ní tí ó tó fẹ́ láwọn ìtumọ̀ kan ẹja máa tó tààrà kárí mi nídìí ẹ̀. Asọ́gbòrò Aláǹdì Ámì. Ẹlẹ́ẹ̀kejì nínú sùúrù tó gbọdọ̀ gbé sí yẹn la kí ìjẹni ọlọ́run rẹ̀ ó tó lè gbé òun náà ni asọ́gbòrò Aláǹdì Ámì àti sọ́mọ́rọ̀ sí i pé ọlọ́run ni wọ́n àbúrò kò fi ṣàrùrì wọn káyì rò méjèèjì ló lọ́tọ̀ ìra wọn Aláǹdì Ámì. Alàlùbálà yìí lákòókò sọ pé àdánwò tó bá dé báyẹn yìí mú kéèyàn tí ọba tí tọ́nà ọba ní kó bá sùn lára yẹn yìí fẹ́ ba yìí má ní ẹni jẹ́ tọ́ba tó bá bá sùn lára rẹ tí sùnrù ọba tó wá kí tí ọba wá mọ́kàn kó níjọba yìí má ní rẹ jẹ́ àwọn tí ọba wá sọ̀rọ̀ wọ́n á máa tíra yìí kó fi bá yìí má ní rẹ jẹ́ pé à sí ni wọ́n yìí ní bá ṣe ṣàlàyé nísìn oore ló débẹ lòmíì tó tí ó sínà tàbá gbogbo kọrù á rí i pé oore ló débà ìgbà tí ìyá ń jẹ kò kúrò lẹyìn musa o tó fi wá dààmú musa pé àní ọsọ fọlọ nkọsọ mi lọrọrọ ìwọ tó ọjà anábì ìṣẹlẹ mọ lówó táwa tá a tún tẹlé ọdọ tó ní lówó kí láwa fi jíṣẹ ẹ wò gbà tó tọrọ dá lóhùn kan ẹ wo sálábà nínú àwọn àṣà nínú àwọn àjọ tàbí wa muhammad náà tó náà ní bó kankan pé ọ̀rọ̀ kan lọ́nà kìnnìkan ní inú èèyàn pàtàkì lòun ní islam tó ní àfikọ́ kánàbí ọ̀sà àsọ̀pọ̀ fọ́nà kọ́nà òun fún òun lówó nígbà tó náà fún lówó tán kọ́ tí òun náà padà ṣe kó ọ̀rọ̀ ìkẹ́ ìlónú àwọn ilé yìí. Wọ́n ní sùúrù ẹlẹ́ẹ̀kejì òun náà ni pé tí èèyàn bá rí ṣe tán tọ́lọ́n gbàdúrà yàn tán òun náà gba sùúrù kí èèyàn wá sí ló kọ́mọ́ yàyọ̀ pọ̀ra bíi ti kárún ọmọlẹ́yìn musa àti sálábà ọmọlẹ́yìn òjíṣẹ́lá muhammad.
Unani kiyen se suru ni bi ijo se bolo ngba suru. Wala le keta ni pe suru le keta ni pe ti oba ijo se bolo ogba suru eni ti o le ni suru ko le ijo se bolo. Opolopo awon mi ti won sin ti na wa nu won awon ta npe le lesi keji mu elomi islam mu sugbon ati se suru yi pe ta lasuba ti o to ro ma do mami ina wa ni asalatu khairu mina lobi ah laila ta won apostle abi o ma wa raja witi po mala asari iba no a pe run wa pa oja mi ti nta e wa party ah magari ti se wahala lata aro ti ni kin je won ta kin so no a so pe ka ma bo wa kiru okan ninu awon to da mu wonu ati iru awe ti wa yi awe ti won nu olopo na ma ra to ma to koro pa won ma dasi o ko ri ko ise class ni ko gba gbogbo awe ti won oba gbe okan oba gba meji oba le gba gbogbo e ba gba re ba se se ni awa ti oba ti ele sa re ti o si kan to ni o sa ah owo oba ti gba awe re pe o tun daran e ma kodo o kafara o se kan mejeji won ni ti o je ke lo mi o ndi muslimi islam mu lo to suma ma wo pe ah bo lo won se se won ma du di oke won ma bo mi fo mu gba gba to won ba gba dun lowo won ma wa won ma ni won ti pe re ja lo kirun bọ́dọ̀ wọn bí sẹ́ wọn ní bá ní ẹja lọ kí n kí ló ṣe tán wọn ní padà wọn ní bí sẹ́ wọn ṣe mọ́ bẹ́ẹ̀ náà ni àwẹ̀ wọn ní jẹun àwọn ò lè ṣe fẹ́ntọ́ omi tí ò jẹ́ sinamu ọgbẹ́ lómi ṣe ni wọn ni. so asọ́bùrù alàtọ̀ ọ̀hán. ó túmọ̀ sí pé tí yóò bá sin lọ́hùn àbí kó ní sùúrù sínsin lọ́hùn ọgbà kí yóò ní sùúrù. ẹni tí bá tó wá ń kírun náà ẹni tí ń gbá àwẹ̀ náà òun náà tún ní bí sùúrù láfọ́ tòun tí wọ́n náà ṣe tún gbà wọn torí ẹni tí ọba ní sùúrù tí ọba kírun àlà ní òkè. ẹni tí ọba ní sùúrù tó bá lọ́hùn ń gbá àwẹ̀ ẹni tí ọ̀yẹ kó ṣe nú àwẹ̀ yóò ṣe é mà kọ́ gbọ́ ní tí ọ̀yẹ kọ́ máa gbọ́ kó sì máa dùn mà kó sì máa tẹ́tí sí kó sì máa jókòó tì. wọ́n ní kódà tí yẹn bá jẹ́ mùsùlùmí gan-an tí ń kírun lójú méjèèjì ọgbà kó ní sùúrù torí tí ọba ní sùúrù irun àlàálà ni ọmọ kí ọmọ tọ́jú kírun ni bẹ́ẹ̀ náà ni àwẹ̀ gbígbà náà ọgbà kí yẹn ní sùúrù torí pé ní tí ọba ní sùúrù yóò wo tí ọ̀dà yóò gbọ́ tí ọ̀dà yóò sì fẹsẹ̀ lọ tí ọ̀dà kọ́ lépo yóò sì bàwẹ̀ rẹ̀ jẹ́ ni. tọ́lọ́run bá tẹ́ ẹ tí ọba ní sùúrù yóò fara ya tó o tí sàkábà wọ owó ẹ̀ torí yóò kàn gbà lọ́kàn rẹ̀ wà lọ́n pé òun dára wọ́n jọ sí wàhálà táwọn àjọ máa pín wo kọ́ á ní rántí pé ẹni tí ò ní yìí òun ṣe wàhálà ju tiẹ̀ tóun ní lọ títí ẹni tó ṣe wàhálà tí ò ní yìí ń bẹ lára tiẹ̀ tóun ò ṣe wàhálà tóun sì ní. wọ́n ní bẹ́ẹ̀ náà ni ṣàkà yíyọ náà tí yàn bá ní sùúrù kò lè yọ ṣàkà ẹjọ́ máa wọ pé tàbí ni àti ẹjọ́ da bísíǹsì papọ̀ wàhálà mélòó ni òun ṣe wàhálà tóun ṣe gan ojú tẹnìkan ni lọ wàhálà tó adúlù wàhálà tóun ṣe ìwọ́n tó máa kún yàn ló bẹ́ẹ̀ ni kò ní bo pé wàhálà tóun ṣe yìí ẹlòmíín ṣe tó ju bẹ́ẹ̀ lọ tọ́lọ́hún sì pé orí ṣe. ẹlòmíín gbọ́n ọgbọ́n rẹ dọ́gbọ́n tí yorùbá ní gbọ́gbọ́n bá pọ̀ lápọ̀jù ní pa ọlọ́gbọ́n láàrin ẹlòmíín gbọ́n tòun tọ́gbọ́n rẹ kò rí nkankan kó jọ nù ayé ẹnìkan sì gọ̀ kẹ́kẹ́ bá ní tí ó dèdè ọmọ rẹ bá ní bàbá yẹn lọ́ba mú kínní wa yóò sì dìde yọ lọ́ọ́ mú un kọ́lá ọ̀tún lẹ́dẹ́ wa tó ní jókòó ń bẹ̀ tí ó tún jókòó níbi tọ́kọ̀dé ọlọ́run sì làákàyè kọ́ ni kíyàn lówó bẹ́ẹ̀ náà ni ọgbọ́n àtàgbára fọ́ ẹlòmíín gbọ́ngbọ́n ju bẹ́ẹ̀ lọ tí ó sì ní kankan bẹ́ẹ̀ lòmíín wá gbọ́ títí títí débi pé ọlọ́run sì wá kádàrá pé yóò lówó lọ́wọ́ jẹni tó tún gbọ́n lọ. ọlọ́mìíràn. ẹlẹ́kẹ̀rin nínú sùúrù. asọ́bùrù ara ẹ̀ máa ṣe. ó ní kíyàn ṣe sùúrù láti fi rí ibi jìnnà sí ẹsẹ̀ torí pé ẹsẹ̀ òun dà gẹ́gẹ́ bí gold ìtànjẹ yóò máa sáàyàn lójú èèyàn ẹ̀sìn òun dà gẹ́gẹ́ bí gold tí ó pẹ́ lórí àtàn tẹ́gbẹ́ téèyàn bá rí èèyàn ò ní mọ̀ pé gold ni ó dìgbà téèyàn bá mú téèyàn bá fọ̀ kó tó di gold máa lọ ṣùgbọ́n ẹni wọ́n ń ṣe àwọn pàǹdà kan ní sìn táwọn obìnrin bá ti rí ni ó ti wọ̀ wọ́n lójú wọn àbá wàhálà akọ́mọ̀ ju ọjọ́ kejì àbí ọjọ́ kẹta lọ so bẹ́ẹ̀ ni ẹ̀sẹ̀ ṣe rí ẹsẹ̀ a máa ó dà gẹ́gẹ́ bí magnẹ́ẹ̀tì aburú ni bí máa fàyàn ó yára fàyàn ju ẹ̀sìn lọ tí àbá wa ní sùúrù tí ó fi bá ọkàn rẹ̀ sọ̀rọ̀ tí ó sì fi tẹ̀lé tí ń bọ́kàn rẹ̀ ṣe ẹsẹ̀ ó fà á sọ́dọ̀ yóò sì tẹ̀lé ṣe. wọ́n ní lẹ́ẹ̀kẹrin sùúrù òun náà ni pé kíyàn ní sùúrù níbi ẹ̀sẹ̀ ṣiṣẹ́ torí tí yàn bá ní sùúrù yóò kó sí páńpẹ́ yóò kó sí bí ẹsẹ̀ sùúrù gba kíyàn sùúrù náà ni yàn máa ní tí obìnrin ṣe lóhùn. arábì ismail ó sọ fún bàbá rẹ̀ yìí pé
satajiduni insha Allah min as-sabirin satajiduni insha Allah min as-sabirin qala ya abati falima tumaru satajiduni Al-Mahabbatu Ona ni pe suru a ma so ateyan atolohun ateyan won ma ferin won atolohun ateyan won ma ferin ni to ba ni suru alakoko nu ni koda eni to ba jina si ni tele to ba se suru to safarada gogo to ba n ba pade lara re nigba to ba ya yo pada wa sun wo yi pe ah gogo ta le ku se fun na ko ti e ku ku ti e ka wa si na ba se nja o wo se so poma wa on ti en tin ja ni ti en so poma lara awon oye ta labi awon eko ta labi ko wa ni pe ma so ma so poma ni tin ja o to won fe bo si lara awon wa so ya ko ta labi so so en ti wa nja yan ti wo ba wa fi ti wo fi le to sa so poma to won se dada si ngo ba ya yo pada se kini yo pada so ma ni yo a di kori ko so en ni latara suru o ta ma di ore ti en ba ni suru dada bena ni suru lori gbogbo n to lon ba mu de wa ba ni ti en sa wa du lori esin na pe in ni ku lodo re olohun emi ona ti mo du si mu ni ku in si ni ye kan in mo kan na in ba tin ba kan o si leku oro wa si leku fun re ni be won ti en ba ni suru tin si suru tin ti o wo pe a do isi mo pe bayi to ni suru olohun pada si leku mu pe to n fe yin pada si fun o atolohun ateda olohun ma pada lore ni atolohun ateyan won pada lore to ba ni suru alakoko nu ni asani anasu elekeji ninu ere suru oni anasu anasiru arasi olohun ma de bani arasi olohun ma de bani ni pelu pele pele pelu pele pele ti o se wahala yo si ma wa ni rorun ti o para tun a ma yawo re le do pe ogbon wo ni ndasi ogbon ma dase lo pe yan se ju bayi lo ko ri emi si wa nse mi o se to nkan lo si se fun mi lo ba tun a fe ara lo mi se gba mi yo a je pe time ta won kan le ku omi ti ro pe ebe ni o ti ra ran si olohun ti won le ku omi ta won awon wo pe se ke pe bi tele yi wa se ke pe ndogbon kan be won a le ku o igba olohun a ni se wa le ku o ni oda ara se mi mo fe gbe gba de o na tele tele wọ́n kàn rò pé bóyá bẹ̀rù ní gbé gbà ní padà ara ṣe ibi ní direct. kọ́dà kí wọ́n lé kú omi tí wọ́n fọkàn sí pé yóò ti rí ṣe tó bá tún lọ bò mí náà ọlọ́run á ní ìyẹn tó sore fún mí náà. ẹlẹ́kẹta. gurufatul jannat òní pé ẹni bá wá ṣe sùúrù yóò padà wà nù yóò wà nù àwọn ẹni tí wọ́n wà lè jẹ́nà. ẹni tó bá ní sùúrù ọlọ́run fún ní yàrá kan náà lè jẹ́nà tí ó dé síjú alikiyama. láwọn àyè kan lọ́ọ̀ni ńlá máa sọ bírí òun ọlọ́run bẹ pẹ̀lú oníṣòro ọlọ́run ẹni ọlọ́run bá wà ń bẹ pẹ̀lú ẹ̀ka ò ní wọná. ẹni tó lọ máa ń bẹ pẹ̀lú ẹ̀ka kò ní wọná ọlọ́run lọ́run bẹ pẹ̀lú ẹni tó bá ní sùúrù ó túmọ̀ sí pé àlìjẹ́nà ni lọ tààrà jọ àlìkìyàmọ̀. arabian ẹlẹ́kẹ̀rin al-ajrul jazeel ó ní ẹ̀sán rí ẹ̀sán ńláńlá ara ẹ̀sán tó lọ sọ fún anabi ismail làwà yìí. ẹ̀sán rere bí o máa jẹ́ fún ẹni tó bá ní sùúrù ara ẹ̀sán nabi ismail jọ́sìn náà làwọn tá a wà kú lónìí. tábà wo agbọn ti anabi ọlọ́run kejì lọ́lọ́run fún anabi ibrahim lọ́mọ ishaq tábà wo awo a ka àwọn tìǹtìǹ anabi ọlọ́run tọ́jáde lára tọ́jáde láyìn wọn tábà wo dọ ismail a rí i pé àwọn anabi ọlọ́run tó jáde mi pọ̀ ṣùgbọ́n adéborí gbogbo wọn ibẹ̀ ló ti wá jáde. àwọn anabi ọlọrun tó wà látara rẹ wọn pọ rẹpẹtẹ ṣùgbọn tó ń ti bẹẹ náà tó anabi ismail ọpọ ṣùgbọn tó ń ti bẹẹ náà ọlọrun france olórí fún anabi wa isaac. arèrè ń jẹ sùúrù. arèrè ń jẹ sùúrù náà nù ni. alṣáàlùsù. ẹlẹ́kàrún. alìbàṣáàlùtù. ó ní pé ọlọ́run máa fún yàn ní ìró òdùnnú. ọlọ́run máa fún yàn ní ìró òdùnnú látàyè ìlọ.
ẹ̀tọ́ bá sì ti ń fún ní ròdù nù kódà bí ọba oúnjẹ tí ó jẹ ń gbà mí ẹ sì ní rápẹrẹ pé ebi ń pa torí àwọn ìròdùnú kan ti wá bá a nínú ọkàn èmi náà lọ sí báyìí fún tán èmi nìkan kí mo ṣe fún tẹ̀sí báyìí fún tán ní dáadáa èmi nìkan inú rẹ̀ ó sì máa lè pé bíbà pé jẹun. wọn lẹni tí ọlọrun bá sọrọ kó ní sùúrù fún kọrẹ ibi ò ní pa torí pé kò tí ẹ ní ma la pé bí ń pa òun kò tí ẹ ní ma kankan torí pé yóò máa rò pé ọlọrun ṣe dùn ún ìdùnnú ẹ ni yóò tó lóúnjẹ fún lọtọ. asadisu. ẹlẹkẹfà. asọlá tu wà ràhmátú wà lìdáyà ẹni tó bá ní sùúrù ọlọ́run yìí jí ó sínà ẹni tó bá ní sùúrù ọlọ́run yìí jí kẹrì ó jìnà sí ọlọ́run yìí jí àánú ó jìnà sí. ẹni tó bá ní sùúrù ọlọ́run ọmọ akọ ọmọ ṣe ike ọlọ́run ò ní jìnà sí bẹ́ẹ̀ náà ni àánú ọlọ́run náà yóò mọ jẹ tiẹ̀. Ipe àwọn tẹ́ báyìí lè fara da gbogbo àdánwò ìbí ọlọ́run àdánwò tí mo gbé gbọ́dọ̀ orin ni o àdánwò tí mo gbé gba ọ̀nà tó ní wọn láà ni o wọn sá fara da wọn àjẹ́ kí èyí tó bá wò ó débà bọ́ba yìí má ni wọn jẹ gbogbo nǹkan tá a kàkálẹ̀ yóò pè fún wọn. gbọ́dọ̀ ni o tó máa lẹ ní sọ́gbó tá a kàkálẹ̀ yìí tiẹ̀ náà ni wọ́n máa jẹ́. Anabi Ibrahim àti ọmọ rẹ̀ Ismail kódà wọn ni àti ìyá gan gbogbo wọn náà wọn dáwọ́ lẹ̀ fọlọ́run wípé lọ́ba mi ìwọ náà ló fún wa bóyá aṣláàmà ọmọ jẹ́ ti Ibrahim àti ti ìyá wa Hajara àwọn méjì wọn dáwọ́ lẹ̀ fọlọ́run Ismail tọ́jú ọmọ náà òun náà wà dáwọ́ lẹ̀ fọlọ́run òun ni àwọn kankan bíi táwọn ọmọ àwọn ṣètàlẹ̀ náà jọ àwọn lẹ́mọ̀. Onibi awa jamrat akaba ati sukro ati wosta woke awa kabiti shitani ti npade won yike gbo wa gba wo gba clock on me kinti e ti ja bi mara won awa be ni awa bi awa alamatu jamrat won ni tohun ti be na bi shitani se damu awa meteta to ati ya ati baba atomo sibe na sètáni òkú wọn lọ wọn ṣẹgun sètáni wọn sì ní sùúrù. ọlọrun ní ìfàlà máa á sì là máa wà á láwo lélẹ jẹbi nígbà tí adébí ibrahim mú ismail lọ ismail ti ta wọlé pé gbogbo tọrọ bá ti rán ọ jẹ bí adébí ibrahim ṣe ń fi ìhà rẹ lélẹ tó sì ti pọn ọbẹ tó mú dáadáa ń gbé ọbẹ yẹn lórí ọrùn ismail oyún kò gé ismail sì ti sọ pé fi nǹkan bò mí lójú káàánú mi ọmọ máa ṣe ọ adájọ ibrahim ti ṣe bẹẹ adájọ ibrahim wá pè ó palẹ̀ máa kọjá sí pé bóun bá ṣe ń gbọ́ bẹ́ẹ̀ lé kó sì gélẹ̀ kan náà kó bá jẹ́ pé bí wọ́n bá ti ń yùn láyò tó yùn àánú wọn máa ṣe pé àṣọ wa ṣe nǹkan wá déwáyé lòdù sọ́wọ́ olóòlù ó sì ṣe báyìí tó jẹ́ bẹ́ẹ̀ kan náà ni ojú ó ti yóò ti dálẹ̀ kan náà bí ṣe wá ń yùn ṣá ń yùn láyò tó yùn yìí náà kọ̀ mọ́ torí ẹ̀ gé inú àgbọ̀dọ̀ pé núbi ànábì ọ̀nà wá lẹ ọbẹ̀ pé irú owó ọbẹ̀ wá ni wọ́n ní òkúta tí ọbẹ̀ ń bá òkúta ó sì pọ̀ lára bí táwọn ibrahim tó máa ronú pé bó ọgọ́ lòun ọ̀dá sí náà malaika jibril ló wá mú ọ̀kan nínú àwọn àgbò wá bá ànábì ibrahim pé ní táwọn fi rọ́pò fún ọ. wàlá ọdẹ iná wà á ya ibrahim kọ́ sọ dákítà ló yá. Ina gaba, ika na jizili mawe
na okan gbogbo ba won toro bi pe olorun won sa so mi bi a pada si mu ekeji yi to ba ti wa ko ti keji ti eleyun sa de mi a pada si ku o awara si ku ni da bi ta wa yi ani janna awara si ku ta ani janna to lo so pe ene ba ti wo ko ni jade mo ta wa to ti wa fi awa wo kini ja pada si mu to won ma so pe he Yesu ni ma wa ni janna yi Allah Allah o ma wa nu awon te ma se lo nu aye yi o ma pada jade ni Allah Akbar ba da ma bo se lola to un to ja si pe gbogbo Olorun duro yi re pe Adam ata won ma re in to un fi pon won le un o fi pe da won kankan le ah ngba ti t'Olorun o se le ri e ina le janna yi na lo ma wa bo je ja si pe Olorun ni inna ja'ilu khalifata fil ard Eh but he that's a war say, or I'm a poor Nadina. I don't know my poor or poor Nino and the gentleman. So I think I'm a daughter, but as you come about, ah, a bell toro, a ito a toro, who then I didn't know. Can relate to toro. In the other way, Robo, in Batabolo, Nintovello, itio toro phone, only because of FD. No, no, my toro, he picked up as you come about, oh, no. You don't have a par or tobe to Adam Ibrahim. Ti o fun ni ti o fi paro Ismail eleyi to ni ko si tin ja pada si ibu fe ni fun to ba ti wa nlo alijanna o ni won lo mu malaika jibril pe ipe ah iwo ibrahim ah o ti dawun ase wa o ti tele ase wa wa na ibrahim o si ni suru titi o si tele ase wa omo re na si to le se be omo re se be ya re na tun se be ah to ba je ba yen qad so daktaru ya inna kadhalika najisil muslimin ah ani je pa omo re ani je odu ah ni je odu omo re ma a fi kan mi ropo a fi kan mi ropo fun omo re ni tori pe gbogbo awon eni wa daada ayi je won gbe inna la la yudihu ajra muslimin wen to ma ti ni suru olohun ni je pe yo gbara san le san re inna hadha la huwa al bala ul mubin yo to lohun fi dan anabi ibrahim wo yi ah adawo lala ni o adawo lala lo je eyi ti o je pe awa olohun ni aro odu gan tomi e ba ku ko ni ma pe kan se o ba pe kan se o o ra ninu tan ani nipa ti ibrahim radiyallahu anhu ali lufu nbe ko ma le ko muhammad eh o to ma nabi la fe so so bi ba to ku lojo odun won ni omi jade loju anabi wa muhammad awa dali wa so bi ah si lu ngayi wa sele si wa eh le ma si wa si fun apola ah bola ana mi ese wa si mi nani eh mo nto sele edo mi ni najo sallallahu alaihi wasallam ki e najo edo eyan laye ko anu mo be kan se o ah laye o wa laye won a gbe na kan ka edo re o anu mo be kan se o ah yo mo be kan se o won ni ko da awon eran tan pa awon ilu tan pa na won na roju ni bo se ku anabi wa mama gan ni jo odun ti omo re salai si inu re baje o ni se wa su mi kele ba ni suru masa hada la huwa ibada ul mubin ara ni okan ninu awon adawo ti o se fi kegbe o ni ru ta ni ki ta fi dan ibrahim ogo se yi wa fadaina hu bi dhibu inadi ara ni gbogbo ta gba omo re lowo e aba sa won adawo mi fun nkan ta se fun ni pe wa fadaina u bi dhibu ni abi a fi kan mi ropo e fun ti o tobi a fun lori lala mi oro ni fadaina u bi dhibu ni abi a fi agun lala ropo ismail fun ibrahim gbogbo ta ba wa na wo be na a fo na lagbo lala o le mo ja gbe lese be rin yo ja gbo bi olohun fi ropo olohun yen deyan o ti ko yen wa se suru
kọlọba asan lesan won ni kọlọ won se fi ago nla ra ko ba nabi ibrahim ti o du omo re mai na na lo won se be to ba le ni suru ti o kara ti o si ba ti o ba je to ni suru bi ti to lo won se fun ba lo won se fun ore nla ra ko na ni ti o fi gbagbe adan o to kan ola ola anabi ibrahim ola ola anabi ismail ti ola ngoro won ba bi to gbe ba yi o ma dan wo lanla wa ba anabi ibrahim o se pada ko yo o donno o sa nu e ola gbugbu ona to gba dan awon gold wa ta so ma tan je mi wa gbugbu ona to gba sa dan o fe ni kokan won olohun ba wa tu won ninu amen ko so ndo bi sa dawo fun yen ko so di idunu fun pe mo ti bo yi pada si bayi amen bodo se fi agboro ko fun anabi wa ibrahim gbogbo nti wa je adanwo ti o ja won bo ninu wilaya olorun kon fi sa dawo fun won amen barka ti won ta toro wa ta njo ma ata won ti o tun ma njo ma ti wa na titi lai lai olorun gbogbo nto wa ko ori lo fi sa dawo fun ati oba yi ma ni wa je olorun ma fo ori o sa dawo fun wa amen wa je pe eso na lo fi gun wa ati oba yi ma ni wa je ma fi gbe eso gun wa amen je ki ma ni wa o si ma du san san ni gbogbo ati gba si ko wa da ina alayhi fil akhirin olorun ni ta se fun anabi ibrahim yi ohun la gbe kale yi pe ko ma je ti gbogbo awon tan bo leyin adabi ibrahim to ba yesu ba je ki ibrahim pa ismail ni aje odu ni ah ba ran ba yin ti o ti le ti o ti lonu wa tori sunna olorun ni o ti da lori ile be sunna olorun si ni ko se yi pada se mo ba tolorun sa nu adabi ibrahim la gbu gba lo mo pe a wa nu adabi anu anabi ibrahim tolorun si ati ke tolorun ke adabi ismail a wa ninu awon kan won ni ore tolorun se fun anabi ibrahim atomo re yi o na ni wa tumo si pe gbogbo wa loni lara suru ti won se na ni wa bi ku loni ti e ba se be ni kaluku omo re la ma bi paleya olohun ti o se be nitori pe ala ibrahim ati ismail ni suru lo fi se be salamun ala ibrahim kadhalika najzil muhsinin salamun ala ibrahim kadhalika ike anu latodo awon olohun ko mo je ti anabi ibrahim lo titi lai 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 allah kazalika na jese li mo si ola de ba se sifa anabi ibrahim be na la ma se be ona ni se wa ku bere ba ti je ni dada si wa olohun tun wa sadua ba anabi ibrahim pe nta se fun oyin na la ma se to ba ni suru ti o kara inna o mere ibadina limu olorun ni ah ibrahim o tan sinu wa ibrahim o tan sinu wa pupo o gba wa gbo toju toju tinu tode tinu tode toju teyin le gbo olorun gbo o si tele wa o si tele olorun to ba ri be awon oga awon mumini ni adabi ibrahim olorun wa fun loye pe oga awon mumini ni on tori adan o ti mo fi ko to si ni suru yi innahu min ibadina almu'minin wa basharnahu bi isha وَبَشَّرْنَاهُ بِإِسْحَاقَ نَبِيًّا مِنَ الصَّالِحِينَ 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 بَشَّرْنَاكَ تَوَالِكَان ولا لو تو وانيا بلي بي لي لو دا مو اوان تو يكي بشر بشر بشرناك بشرناك افوني رودونو افون رودونو اوان اسو ميجي دي يوكان اوان ني عربي اسحاق انا لو فون توري بي ابي تي اسرائيل تي جادي
loju ti won wa ma yige hajara omo gidi ni nibi ti tin bo ko to di aya gidi fun anabi ibrahim to ba de ja ti pe won fi se ebun fun iya wa sarata ni sugbon tori god ti n be lara re ko le ja si pe ibi ti won ti sun god yen na ti o ti wa tan ti o ti wa jewo pe god lohun ibe la fe ko lo loju ori rin ajo ba won te pe ba njo ti baba Aladuwa Muhammad ti n jade lo te pe obirin kan pe pe ola o a si ma gbe o ti e ni da won lohun lati e da mi lohun leni ti baba Abdullahi ti o da won o wa pe iteni yin pe mi si mo nile o wa pada lo le bi se wa n jewo kini n tan le bayi to a daju ti igba to bene un pe lo o wa para so do bene un na ma pe oko ha na o pe mo jare Allahu akbar god di tin bara lara bi lai o lo loju nu ni ri lo fe jagba o wa fe pe god yen fe so sinu kota nitori god di tin bara ajara ya ajara ko le ba ja si pe bi god ni o ti jade la fi gbe irin agore gba ibi ta gbe ba wọ́n ní torí góòdì tí ń bẹ lára ìyáńlá wa jára lọ́wọ́bí ni wọ́n gbọ́dọ̀ lọ́dọ̀ ọ̀rọ̀ anábíwá ibrahim bẹ́ẹ̀ni ti ìyá bẹ́ẹ̀ni ti bàbá anábíwá mọ̀ọ́mọ̀ náà nígbà tí ń lọ tẹ́nìkan pé pé òun rí òun fẹ́ fi ọni anábí abúláyé ọgbà fún ọgbà tó wá gbọdọ̀ wá jẹ́ tó wá gbọdọ̀ síta anábì tán tó gbọdọ̀ wá lóyún ọmọ rẹ̀ tó ń pè ní muhammad lónìí ọlọ́mọba sàlẹ́kù kẹrẹ̀ ọwọ́ gbọdọ̀ lọ sọ́dọ̀ rẹ̀ ni wọ́n sọ fún pé tọ́dẹ̀ ẹ̀kọ́ sọ pé òun fẹ́ẹ́ fẹ́ ẹni tẹ́bí ìrìnàjò fífẹ́ tẹ́bí àṣàṣẹ ẹ̀gbẹ́ lọ́tọ̀ọ̀tọ̀ ni a nísìnyìnsìn náà ni nísìnyìnsìn. wọ́n fẹ́ kó wọn bá ṣe sìnà torí nǹkan tí rí lára rẹ̀ ló fẹ́ kó wọn bá ṣe sìnà wọ́n fẹ́ kó dà á sọ́dọ̀ òun. ọ̀rọ̀ ni bàbá sàrẹ̀ náà òbí sàkọ̀ nàbí ìyá mìíràn ń sọ ni nígbà tó ṣe súbẹ̀ yìí tá a ṣe fún ọlọ́run fún onírúurú lẹ́ẹ̀mejì inú alukurani nígbà tó fún onírúurú nípa tànàbí ismail tán wá nítọ̀ ìtòsúrù tó ṣe èrè rẹ̀ tún nílé yìí á tún fún ọ ní sí àkà náà. ẹyọ kọlá wọn fún ọ tó ṣe sùúrù lé lórí wọn ó ju mílíọ̀n lọ ṣùgbọ́n pẹ̀lú pé ó ṣe sùúrù á tún wá fún òkun. ẹyọ kan ọ̀nà àti tó ló lu ọmọ ọlọ́tọ̀ kátó wá gba tán wá fi iṣẹ́ àkà kún mina sọlihin na ta ti wá mú fún ọ tàbí fún ọ ní ismail mina sọlihin náà na láti mú iṣẹ́ àkàtà fún. ẹni rẹ ò ní pe sọ́rọ̀ anábì ismail yóò tún dọ́dọ̀ iṣẹ́ àkà náà àmì ìjọjọ máa jẹ́ nire fún ọ̀rọ̀ nígbà ibrahim náà ni. bàbá kìnnà àlẹ́ yìí wàhálà ìṣàkó wà mí lórí ìyá tí yìí mọ fún sí náà wà lálẹ́ mọ́ nínú fún sí yadobi baba sharna obi ishaq nabi yam mena salih yadobi ara ibrahim wa je tori awon kata be so ani be ko nito dara itan nabi isa ismail po ma ishaq po ma ibrahim na ni suma ibi ti aya yan lo fi ri ti si afe kasib ka te break fun ibi to fori ti si won la fe dumi lone nitori pe eko ta fe ko lara nabi ibrahim isaka ti ismail po repete to wani amo so ojo lo ojo ti lo ojo ti lo ki se wa go yi ojo ti lo eni ba se wa go yi ojo ti lo lana si ni ta soro nipa ope won la soro pa ope lana fúnra wa ní ọ̀dà tẹ́ wa dúpẹ́ kílèrè jẹ́ ọpẹ́. wọ́n ní kí wọ́n á ní achievement ẹni tí máa ń dúpẹ́ kílèrè jẹ́ rẹ̀ tọ́ra àṣọ lánàá. àwọn àṣọ díẹ̀ ló lè jẹ ọpẹ́. àwọn àṣọ díẹ̀ ló lè nú èrè jẹ tí ó jẹ fẹ́ni tí dúpẹ́. ọ̀kan nù èrè jẹ ọpẹ́ ní duhulu shakir fi kọ́ imotilmọ̀mìnì kan tó ẹni tó bá jọ lọ́pẹ́ kí wọ́n tó sára ìjọ àwọn mọ̀mìnì so mọ̀mìnì wọn pọ̀ dáradá àwọn náà tó wọn pọ̀ ara àwọn dáradá gbogbo àwọn anábì ọlọ́run ara àwọn mọ̀mìnì ni wọn ìgbà wà yòókù wà lè dé mọ́tàbà nùbú wà wọn ṣùgbọ́n a máa bẹ̀ nínú àwọn mọ̀mìnì tẹ́ pé tẹ́ bá ti ń pè àwọn okò owó ẹgbẹ́ àwọn yòókù wà ní àwọn yòókù wà ní lọ́dẹ̀ tó sọ fún àwọn yòókù wà ní nǹkan ọlọ́run tó ti sọ pé àwọn yòókù yìí nù ẹjọ́ máa lọ ẹjọ́ máa lọ. ìrìn àkọ́kọ́ tí ń bẹ bẹ́ẹ̀ ni tí ń dúpẹ́ náà ni pé ọlọ́run ó tó sínú àwọn àjọ tó gbọ́ ọlọ́run gbọ́ bí àwọn ànábì ọlọ́run náà. ẹlẹ́kẹ̀jì torí ọjọ́ tó ti lọ
ona ni ziyadatu ni'ma ara ni la inshakartum la azidannakum en to ba je lo pe to ba kola ti ma wo yi pe in to lohun fun yi abaye ma wo yi pe ki lohun fun in to lohun fun yi kere to n ma wo yi pe a enikan ma nbe to lohun fun leleyi to tun fe mi yi to n wa wo le ope fo lohun pe a olohun wo se a e mo pole se to ba yi mi a emi nikan tan en ki mo se fun o to ba pe sin ni a awon to si mi ju olohun be to ba pe iwa ni a awon to ko fun wa to dabi demi lohun be o ba pe kini kan ni awon to si bayi fun ju demi lohun be a e to se fun mi yi o to kola ile dupe re ni ma du re ni ẹlẹ́gẹ̀ẹ́gbẹ̀yìn ìwé ẹ̀dẹ́bàá oore rẹ̀ ọmọ lẹ́kọ́ ẹlẹ́gẹ̀ẹ́gbẹ̀ gbogbo ẹni tí máa ti ń dúpẹ́ oore tí ń bẹ lọ́wọ́ rẹ̀ kò ní parẹ́ yóò tún máa lékún sí ni ẹlẹ́kẹta òun náà ni iktisab al-ajr fil akhira ọlọ́run tó wá ní dùn ládá tó wá dúró ju alikiyama mọ́tà alikiyama náà yóò tún wá rí ládá ju alikiyama ju tayé lọ tí a bá jẹ́ ọlọ́pẹ́ kò sírú orin tó lọ́n lè fi sẹ̀san ọpẹ́ fún yàn láyé yóò sì tún sẹ̀san ọpẹ́ fún yàn lójú alikiyama. tí ma jẹ́ ọlọ́pẹ́ tí ń dúpẹ́ láyé mọ́tà alikiyama yóò sẹ̀san fún láyé o táyé ò ní talikiyama ọlọ́tà alikiyama gan yóò tún pọ̀ ju táyé lọ. ẹlẹ́kẹrin o dà ní pé báàbùn lìrìndọ̀ lmọ́ọ́lá subahana wọ̀tà ààlà àn àbìdì ẹni tó bá jẹ́ ọlọ́pẹ́ yìí máa kó sínú ẹni tó lọ́wọ́ fi sínú àwọn tí ń yọnu sí ni. ẹni tó bá jẹ́ àwọn tí ó yọnu sí láyà tàlíkìámà. khamis sábàbù linajat min adabilai alẹ́rí kọ̀dìyàhẹ́lò ìyá ọlọ́run téèyàn bá ti tọ́ sí ìyẹn sì ṣe kẹ̀kẹ́ ó ti wá mú kọ́ tọ́ sí ìyá ọlọ́run ìgbà tí ọba ti wá fọ pẹ́ẹ́lẹ̀ ọlọ́wà ó kí ó ṣe sì ṣe ni mo yọ kó ìdíje ọjẹ ọlọ́run ayọ̀ ikú mi yẹ. wọ́n ní kó làkínyìn ó ṣe tí ọ̀dà tí máa ti ń lè dúpẹ́ ọlọ́run anìtọ̀ ìdúpẹ́ tó ń dúpẹ́ gan ikọ̀ ìyàwó ọ̀bọ̀ ìní ibi àjẹ́ ọmọ. ọlọ́run fi wá sínú ẹrú ọlọ́pẹ́. fi wá sínú àwọn tí ó máa dúpẹ́. ọlọ́run kò sì fi wá sínú àwọn onísùúrù. fi wá sínú àwọn tí ó máa ní sùúrù. tọ́lọ́ máa kó méjèèjì papọ̀ fún yẹn. méjèèjì papọ̀ fún yẹn sùúrù àtọ́pẹ́. orí ńlá lọ́lọ́run ṣe fún yẹn. orí tó pọ̀ lọ́lọ́run ṣe fún tọ̀hún. ọlọ́run sà kó pọ̀ fún wa. ọlọ́run kó pọ̀ fún wa. àwọn tó kú tó fi kún fáwọn ẹni rẹ. àwọn tó máa fi kún fáwọn ẹni rẹ. tí wọ́n fi máa pé. wọ́n fi máa pé. ọlọ́run fi kún fáwọn náà. fi kún fáwọn náà. alahawulila wa bi a mudi subihana lọ ilé abi bẹ. subihana lọ wa bi a mudi subihana lọ ilé abi bẹ. subihana rabi ka. rabi aiza ti a ma ya si furu. salamu ala musaki wa alhamdulilayi wa bẹni alami. wọn la dúpọ̀ lọ́dọ̀ ọlọ́run. Adúgbòlódé ọlọ́run. Alhamdulilayi rabbi alamin. Ajé ase alhamdulilayi rabbi alamin alaykita. الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا ان هدانا الله. عالم انت ما تكون ما في امن ادوك تو امن وكم استفدنا من الامام وانا فانت اجي اقول لو امام فوائد كثيره جمع اباني اقو كسي مكا من حيث التلاوه لبيكا كقران دادا ولون سي بيكالي من حيث تفسير القران بكسلا يي بوسي يي ودادا من حيث البيانات لبيكا سلا يي كوكوريكي ومن حيث اتيان الحكم اتين بيكا مو ان اوغما كامو وا بوسي يي وا المناسب لما قاله رب العالمين وما اراده رب العالمين اي تو سي ديدي تلو ما بان فلاي سيكو سومبي ذهب بنا الى قيمه الحمد والشكر وان بي والو سيبي كان ما يي كي ما دوبي كي سي موري اولون نقول هذا باللغه العربيه ليستفيد منا اخواننا خارج نيجيريا وانا ان سو الي نتوري اوان تي اوغبو يوبا لا بين سو بان تو واني بي ن تو واني تو واني كاكري ايي ويحبوننا ويسالوننا ماذا تقولون اوان تو فين اوان تو سمو بي والي ري بي كيلي ان سو ني يوبا لا بين سو الي هذا الأستاذ وهذا الإمام بابا وإمام هذا بابا وانا أفادنا كثيرا مما كان يلقيه علينا من الدرس ما سوالا فانين وكتاما بابا دين بيقوم وجاما لا تدوم أن الحمد أقساما كثيرة وفوائد كثيرة وجاما كونا تيوك بيك ميسي أتاما فانين يقوم والحمد استفادته في الدنيا وفي الاخره بين كي ما دوبه يو جيري لاي اباني تو ام بي فبالا لكيام من فوائد الشكر
العمن على الأمن على الخير. لأنه أنا دراتي بفا أبانتي بفا أكون أنا بكون يوم بالدور دراتي بلوني أيوة ثم أقصي. ومنها كذلك زيادة الخير. بأن أنا دراتي بلوني يوم بالدور ثم الله ما سالك وين. ومنها كذلك حب رب العالمين إلى من يحمده. بأن الله ما فينا نتمادو بفهم. والناس كذلك يحمد يحبون من يحمده. بأن نتمادو بنا أو يوم بالدور ثم والحمد فوائد كثيرة عديدة. ماني أحبك يا من ده أحبه أني أحبك أنت. ثم أذهب بنا إلى الصبر. ما تعرف على سبيك يا من نسورو. درس وفادة عن الصبر أقسام. أقول له ما يبيس أي سورو نا ونا نك بدوك مستقبل. الصبر على طاعة الله. كي نسورو لك يا من تلي تلوم. في ترتيب وامتثال بأوامر الله والسناء في الامتثال بأوامر الله. لذلك ترون أكثر الناس لا يصلون لا يصومون لأنهم لم يصبروا. قوله تعالى واستعينوا على الصبر والصلاة. الصبر في طاعة الله. وأفادنا كذلك أن للصبر القسم الثاني في الصبر. الصبر عن المعصية. الاجتناب أن أما نهى الله عنه. والقسم الثالث. الصبر على البلاء. لذلك أذهب بنا إلى نبي الله إبراهيم وإسماعيل. ودرسنا فيما صبروا عليه إبراهيم وزوجته هاجر وابنهم إسماعيل. وأفادهم رب العالمين بذبح عظيم. هذه الدراسات كثيرة إفادة كثيرة. لا يأتي ذلك إلا إذا نظرنا إلى من يلقي لنا الدرس نجده صابرا مؤمنا تقيا ورعا. الذي أفادنا كان صابرا. تمكن فيه هذه الأحوال. وكان الصبر رحمة أهل الله. إن بينه قطيع ما في دنيا لهم. ومن أحوال أهل الله. إن بين قطيع ما في دنيا لهم. الصبر. سوري. في طاعة الله. تيم ما بيكان يوم تعلو دلهم. غاية كل شيء. أونك جاناني أوري بوك بعقول دلهم سكونيا. والحمد كذلك الشكر. بينك يوم ما دبلا دلهم نا. من مقام أهل الله. إن بين مقام بين أني الله لله يتدوب بعوينه. إذا دام بهم العبد. تتربان تنماتين تلامدا دا. يصبر ويصبر. يوتين دوب تسين السورو. يرتقي سوية سوية في محبة الله إلى مقام العالي. يوم أن قادية دي تبي الله في سكالة سلوك أن تبي عدي بدو قادة أن الله ما دي. فتعليك بذلك أن الصوفيون جعلوا الطريق إلى الله تعالى في أربعة. جعلوا الطريق للوصول إلى الله في أربعة. الصبر. الذكر. والشكر. والصبر والفكر. هذه الأربعة إذا كمل في إنسان كملت في إنشاء إنسان ذاكر سالك إلى الله يصل وصولا كاملا. الذكر بالأوراد. اللوازم والوظائف. وفي المواسم والمواهيج. في المواعيد وعدهما الله. يرتبها ترتيبا. لم تنقطع.
Comment dit oké? Ni dhikri Allah ta'ala. Mi rati Olorun. Thumma ista'ana bis sabr fi ssalat. Yo tun wa fi kun yo ni sunbi rati Olorun omo ki yo mo ni sunbi nbe. الصلوات في كل انواع الصبر ثم بعد ذلك يشكر الله يحمده ولا يكفر بنعم الله ثم بعد ذلك يتفكر في خلق السماوات والارض يا من وقعوده وعلى ذنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار هذه الأربعة كاملة يرتقي العبد من الذليل من الذلة إلى العزة لا نزكي على الله أحدا لا تزكوا أنفسكم وأعلم بمن اتقى منذ أن تعرفنا مع هذا الشيخ من والدينا والله كان عادته ملتمسا وملامسة بهذه الأربعة ذكر الله شكر الله في الصبر ثم بعد ذلك التفكر لا تجده عبدا مع الفاسقين مع المتكبرين مع المتجبرين مع المتقرمسين إنما يصبر ويمسي ويعرفك مع كل أهل مع كل أهل والأقارب نسأل الله رب العالمين أن يبارك في حياته يبارك في علمه يبارك في رزقه بارك في ما أنعمه الله عليه وفي أبنائه وبناته في جميع القائمين بهذه الحركة العلمية في هذه البقعة المباركة من أساتذة مركز ما شاء الله في لوني هنا في جميع أساتذتنا جميعا في الأماكن كلها بارك الله في جماعتنا آمين أحبابنا خارج نيجيريا وداخلها الفاتحة مرتين مكية ومدنية رحب من لآبائنا وأمهاتنا ومشايخنا ومن له حق علينا أن يبارك فينا وفي ذرياتنا إنك هو السميع الدعاء فاتحة مرتين فاتحة كاسلين بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت أسماء الله الحسنى